الرحمن الرحيم. وأولهم نوح عليه السلام وآخرهم محمد صلى الله عليه وسلم وهو خاتم النبيين. والدليل على أن أولهم نوح قوله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده وكل أمة بعث الله إليها رسولا من نوح إلى محمد صلى الله عليه وسلم يأمرهم بعبادة الله وحده وينهاهم عن عبادة الطاغوت. والدليل قوله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن اتبع بدعوتهم واستنى بسنتهم إلا يوم يرث الله الأرض وما عليها وهو خير الوارثين. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fọ́ba Allah tó dá wa, ọba tí ó ń pèsè jẹmu, ọba tí ń pèsè níná lílò fún wa, ọba tó jẹ́ pò nìkan ṣoṣo ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ẹ̀dá nínú èèyàn náà tàlùjọ́nù là ń padà sí ńgbọ̀ bá tó jọ àlùkìyámà afẹ́ akọ abẹ́ẹ̀nú àánú rẹ̀ ọlọ́run ìjọ tábà pàdé rẹ̀ síníjọ́ dùnú síníjọ́ ọ̀kẹ́ síníjọ́ àánú fún wa afẹ́yìn pé méjì rẹ̀ àfibẹ́ ọba Allah subhanahu wa ta'ala atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fẹ́ni títí lóore jùlọ nínú ẹ̀dá ọba adẹ́dá òun náà ni anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. ìkẹ́ àtọ̀là náà kó má ma lórí anabuwa Muhammad, àwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn àrọ́mọdọ́mọ tó fi dórí gbogbo àwọn tí wọ́n gbẹ́sìn yìí lọ́wọ́ tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀sìn tó fi dé tìgbọ̀ tiwa náà abẹ́nú àánú rẹ̀ ọlọ́run mọ́yàwó náà kó onú ìkẹ́ náà ọlọ́run. ẹ̀yin ẹrúsìn ọlọ́run á kí wa padà sórí ètò wa ní Al-Balagh the notifications, níbi tí a ti máa ń gbéyàwó ọ̀rọ̀ àkọọ́lẹ̀ mẹ́rìírí ni àkọọ́lẹ̀ olùmọ̀àgbà Sheikh Muhammad Abdul Wahhab rahimahullah ọlọ́mọsàlá kẹ́ bàbá náà. tírà tí bàbá ṣe tí wọ́n pè ní al-usul as-salasa, àwọn ìpìlẹ̀ mẹ́ta. ó máa ń wù wá lọ́pọ̀lọpọ̀ gbà kó jẹ́ gbẹ́ni tó bá darapọ̀ mọ́ wa bóyá lónìí ni àbí tẹ́lẹ̀ síwájú látara pé ká mọ ibi tí a ti ń bọ̀ ibòdẹ́ládé. ibi tá a ti ń bọ̀ ni àwọn ọ̀kọ́lẹ̀ tí bàbá kọ yìí, ọlọ́run bá ṣàlékún dáadáa fún bàbá náà ti gbogbo àwọn olùmẹ̀sìn tá a jàǹfààní mà lára wọn àtàwọn tá a bá. ìyẹn ni wípé ìpìlẹ̀ yìí orí ẹ̀ lu Islam dúró lórí, orí ẹ̀ nìsẹ̀mí ayé ọmọnìyàn gbọ́dọ̀ máa bẹ lórí ẹ̀ bákan náà oníbèrè inú sàárè wọn làwọn ìpìlẹ̀ mẹ́ta wọn láti yàn nàná bọ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn. ẹ̀yẹ́ bí sìn ọlọ́run níbi tá a dé òun náà ni mímọ kẹrù ó mọ òjíṣẹ́ tọ́lọ̀ ọba aláàrán sí, òun náà ni anabuwa Muhammad kí àtọ̀lọ́ ọlọ́run kó máa bá a ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. bàbá wa bá débi wípé wa awwaluhum Nuhu alayhi salam, a sọ̀rọ̀ lórí ẹ̀ àkọ́kọ́ òjíṣẹ́ tí ọlọ́ọ̀bá aláàrán kì í sàkọ́kọ́ ànábì. a ṣàlàyé fún àǹjẹ̀jọ́ wípé àwọn ànábì ọlọ́run kan ṣáájú ànábì Nuhu alayhi salam torí bàbá abára ẹni tó jẹ́ bàbá àgbà ìpìlẹ̀ ẹran ọmọnìyàn òun náà ànábì Ádámù alayhi salam, ànábì ọlọ́run ní ibẹ̀ kì í ṣòjíṣẹ́. bẹ́ẹ̀ làwọn ànábì míì náà ṣáájú wọn, àmọ́ ń gbò dórí ànábì Nuhu alayhi salam ọba aláàánú kó jẹ́ awwalur rusul, àkọ́kọ́ òjíṣẹ́, ẹni tá a rán tá a fún ní tírà tó sì níjọ. lórí ẹ̀ lọ́ba Allah kọ́kọ́ pa ayé lẹ́rẹ́ àwọn tí wọ́n gbà fún. ní lórí kí bàbá sọ pé awwaluhum Nuh, ìyẹn ni pé awwalur rusul Nuhu alayhi salam, àwọn òjíṣẹ́ tí tọ́lọ̀ ní kí Ànábì sallallahu alayhi wa sallam tó fún ní ìrò wọn ní Al-Qur'an gẹ́gẹ́ bá ṣàlàyé fún àǹjẹ̀jọ́ 25 ni wọ́n. ọba Allah kó wọn papọ̀ sí Suratul An'am nílé lọ́bẹ̀ lẹ́nìí.
bàbá wa mẹ́rin wá wípé ọba Allah subhanahu wa ta'ala ó wọ́n ní Suratu Nisa Quran 4 aya 163 ó ní inna awhayna ilayka ìyẹn nípa wà láàránṣẹ́ sí ẹ bá ṣe rán Jibril sí ẹ pẹ̀lú iṣẹ́ eléyìí tí àwọn tó wà ṣáájú rẹ̀ tí wọ́n wá jẹ́ kama awhayna ila Nuhin gẹ́gẹ́ bá a ṣe ránṣẹ́ sí Nuhu alayhi salam ó wá ní wan nabiyyina min ba'di bá a ṣe ránṣẹ́ sí ẹ bákan náà bẹ́ẹ̀ la ránṣẹ́ sáwọn ànábì Ọlọ́run ń bẹnu wọn tó jòjìṣẹ́ lẹ́yìn wọn ta ránṣẹ́ sí wọn lẹ́yìn rẹ̀ ibẹ̀ láti wájú ó yé wa láti fìdí ẹ̀ múlẹ̀ wípé tó bá pẹ́ lóòótọ́ lódodo lànàbì Nuhu alayhi salam òun là kọ́kọ́ òjíṣẹ́ tọ́lọ̀ kọ́kọ́ rán tọ́lọ̀ sì payé rẹ̀ lásìkò rẹ̀ òun làdísì èyí tó lálàáfíà akhrajahu al-Bukhari wa Muslim àdísù shafa'atul kubra oníyàtú nasu ila Nuhin alayhi salam gbogbo wọn lọ bá ànábì Nuhu tó bá dojú al-qiyama kí là ń wá àwọn wo ta lẹni tí ó sì pẹ́ wa níwájú ọba dẹ́dà àwa lọ bá wípé anta awwalu rusuli ila alil ardi ìrẹ́là kọ́kọ́ òjíṣẹ́ tọ́lọ̀ rán sórí ilẹ̀ afẹnubalẹ̀ lórí yẹn àwa bọ́ sóbi wà dalilu anna Muhammadan ẹ̀rí wípé anábùwà Muhammad òun ni khataman nabiyyin tí ò ní sá nábì míì lórí rẹ̀ lẹ́yìn rẹ̀ ìyẹn ni pé ìwáyé ànábì yóò jẹ́ ìpinnu ìparí iṣẹ́ sánmà wá sórí ilẹ̀ torí pé tá a bá gbàgbé nígbà táwọn sọ̀rọ̀ nípa ikú òjíṣẹ́ Ọlọ́run kí àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá so afẹ́ díẹ̀ múlẹ̀ nígbà yẹn wípé anábùwà Muhammad lọ́dún tí ó sì wọṣẹ́ ya'ti malaku alwahi màláíkà tọ́lọ̀ ọba Allah subhanahu wa ta'ala tó ní kó máa mú iṣẹ́ láti sánmà wá báwọn òjíṣẹ́ ìyẹn Jibril alayhi salam ó wá bá nàbì lọ́dún yẹn ó wá bá lẹ́ẹ̀mejì kana ya'ti yudarrisu al-Qur'an Jibril máa ń wá láti ka al-Qur'an fún anábọ̀ Muhammad àmọ́ bó dọdún yìí Jibril wá lẹ́ẹ̀mejì ó wá ka Qur'an fún ó revise Qur'an fún láti bẹ̀rẹ̀ dópin anabi ní sallallahu alayhi wa sallam kama jaa fi ma'na al-hadith ó ní mi ò fura sí kankan illa qurbi ajali kọjá wípé mo rí pé àsìkò kúrò láyé mi ó súnmọ́ torí pé Jibril wá revise lẹ́ẹ̀mejì pẹ̀lú rẹ̀ nígbà tí Jibril parí ó jẹ́ kó yé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé òun ò ní padà wá sórí ilẹ̀ mọ́ ìyẹn ni pé kò sẹ́ni tó mú sẹ́mi wá bá lórí ilẹ̀ lẹ́yìn rẹ̀ ìyẹn ni pé gbogbo kullu man da'a bin nubuwwati ba'da nabiyyi Muhammad sallallahu alayhi wa sallam gbogbo ẹni bá pàpè mara ìjà nàbì lẹ́yìn ànábì Muhammad fa huwa kadhab òkúrọ́ ni àgbélẹ̀rọ ànábì ni kò sí ànábì mi either whatever you call it prophet or messenger kò sẹ́ni tí wọ́n ń pè bẹ́ẹ̀ ìyẹn ló fà á tọ́ba Allah subhanahu wa ta'ala tó fi stéètì rẹ̀ ní suratul Adhab ìyẹn Quran 33 àyà ogójì ọba aláàní ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulullah wa khataman nabiyyin ó ní ẹlọ́ ma ó anabiwa Muhammad kí àtọ̀lọ́lọ́ kó máa bá kì í ṣe bàbá èèyàn kankan walakin rasulullah ṣùgbọ́n òjíṣẹ́ lọ́lọ́run ọba aláàṣẹ kò wá ń sọ òjíṣẹ́ lásán wa khataman nabiyyin ó tún jẹ́ pé ànábì wà fi qira'atin àwọn olùtọ́mọ̀ǹkà Kùránì wọ́n sọ pé tàbá ní wa khatimi nabiyyin tẹ́ bá pè ní khatimi bi kasrati ta bi ma'na wahid ìtumọ̀ kan náà ni ó máa mú wa kana Allahu bi kulli shay'in alima ládájọ́ ọba Allah subhanahu wa ta'ala ó jẹ́ òye wa wípé gbogbo tí ń bẹ lórí rẹ̀ kò sẹ́yìn tọ́lọ́ ọba aláwọ̀ ní mọ̀ nípa rẹ̀ ìyẹn ni pé mo nímọ̀ sáwọn tí mo rán ṣáájú àkọ́kọ́ bẹ́ẹ̀ ni mo nímọ̀ wípé iṣẹ́ yẹn ti parí ló jẹ́ kẹ́ni tí mo fi síìlì rẹ̀ ọ̀là nàbọ̀ Muhammad lidhalika ẹ̀jẹ̀ kàkà hadith kan ọ̀nà hadith tó jẹ́ pé akhrajahu al-Bukhari wa Muslim fi sahihayhima hadith tábà Buhari àti Muslim wọn kọ́nu tíra wọn bisanadi àni Abi Hurayrah radiyallahu anhu nígbà wa látọ̀dọ̀ àfáwà Abu Hurayrah olójúṣe aláìkí àtọ̀lọ́lọ́ kó máa má olóṣọ wípé inna masali wa masal al-anbiya min qabli ó lápèjúwe mi àtàpèjúwe àwọn ànábì tó ṣáájú mi ká masali rajulin ó dàbí àpèjúwe arákùnrin kan bana baytan tó ń kọ́lé fa ahsana wa ajmala ó kọ́lé yẹn ilé yẹn dá ó ṣe lọ́ṣọ̀ọ́ illa mawdi'il labina
àyàfi area block kan ṣoṣo lókù lára lé yẹn min zawayatin faja'ala an-nasu yatufuna bi àwọn èèyàn wọn máa ń káàkiri tó máa ń lọ wọn máa ń rọ kiri kálíkà ilé yìí máa rẹwà ilé yìí máa dá bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe máa wọ́n yaqulun ó ní alùwọ́dà àti àárí ìlẹ́bìnà kí wọ́n sì gbé òkúta kan ṣoṣo tó kù tí ilé wọn fi parí kí wọ́n sì gbé sí qala sallallahu alayhi wa sallam anabi kí atọ́lọ́lọ́ kó máa wá sọ pé wa ana lábìnà wa ana khataman nabiyyin èmi lòkúta yẹn torí pé mi ní gbẹ̀yìn àwọn anabi ọlọ́run ẹ̀yẹ́rù sí ọlọ́run tàbá rí báyìí a rí pé gbogbo àwọn anabi ọlọ́run tó ṣáájú tó ní wa awwaluhum Nuh alákọ̀ọ́kọ́ wọn anabi Nuh alayhi salam gẹ́gẹ́ bá ṣàlàyé fún wa níjẹ̀jọ́ ẹni kẹ́yìn wọn anabi wa Muhammad sallallahu alayhi wa sallam a wá padà lọ síbi wípé anabi gẹ́gẹ́ fúnra rẹ̀ wíwáyé tá anabi Isa alayhi salam tá ṣàlàyé fún wa níjẹ̀jọ́ wíwáyé tá anabi Isa wáyé ìyẹn Jésù ọmọ Maria tí ó bá wá ìran wo ni ó gbà wá ọ̀nà wo ni ó gbà wá iṣẹ́ wo ni ó tún wá jẹ́ ajẹ́pẹ́tà anabi Isa bá ti lè wá lẹ́yìn anabi wa Muhammad ajẹ́pẹ́ anabi mi tún bẹ lẹ́yìn rẹ̀ ni kò dẹ̀ rí bẹ́ẹ̀ eléyìí hàn gan-an tó dá gbọ́dọ̀ clear rẹ̀ a rí wípé anabi Isa alayhi salam èyí tó bá Allah subhanahu wa ta'ala sọ fún suratu Saf ó ní wa idh qala Isa ibn Maryama níjọ́ tí anabi Isa yẹn Jésù ọmọ Maria alayhi salam kí àtọ̀lọ́lọ́ kó máa bá ó ní ya bani Isra'il ó ní ẹ̀yin ọmọ Israẹli inni rasulullahi ilaykum fẹ́ ká máa tọ́ ayà ìdáná inni rasulullahi ilaykum dájúdájú mo jẹ́ òjíṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run sí wa musaddiqan ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ rẹ̀ ẹlẹ́ẹ̀kejì pé musaddiqan lima bayna yadayya mina at-tawrat mo wá ń gbà lódodo mo wá fi rinlẹ̀ fún yín àwọn nǹkan tó wá ṣáájú mi mina at-tawrat ìyẹn ni ìwé àtàwọ́rá tafọ́ ànábì wa Musa alayhi salam mission ẹlẹ́ẹ̀kejì ni ẹ mission ẹlẹ́ẹ̀kẹta wa mubashiran bi rasulin bẹ́ẹ̀ ni mo wá fún yín ní ròdùnú bi rasulin pẹ̀lú òjíṣẹ́ kan ya'ti min ba'di ìyẹn ni pé èmi ti wá ṣáájú rẹ̀ òní ò wà lẹ́yìn mi ànábì Isa alayhi salam ó wá stéètì rẹ̀ ó ní kíni ismuhu Ahmed Allahu akbar kò ní dá kéèyàn kan kó má mọ ọkọ̀ ànábì wa Muhammad olókọ rẹ̀ ó máa jẹ́ Ahmedu ẹni tá a máa sìn ẹni tá a máa yìn kódà ń bẹnu tírà àtàwọ́rá the Old Testament tí wọ́n fi èdè Hébérù kọ wọ́n kọ pẹ̀lú the comforter wọ́n kọ pẹ̀lú kíni the comforter that the meaning of comforter is Ahmed ẹni tá a máa yìn ismuhu Ahmed orúkọ rẹ̀ ó máa jẹ́ Ahmed falamma ja'ahum bil bayyinat nígbà tó wá mú ẹ̀rí ìwá fún wa ohun tí Bani Isra'ila sọ ni pé qala hadha sihrun mubin wọ́n ní ìyẹn ní Ànábì Isa dọ̀míìrì yẹn lè padà sọ́dọ̀ Ànábì Isa ìyẹn ní ìgbà tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí wá fún wa wípé ojúṣe Ọlọ́run tí wọ́n sọ ni pé qala hadha sihrun mubin pé ìdánilé yìí o eléyìí lọ́rọ̀ tọ́ba Allah subhanahu wa ta'ala tó sọ nípa ànábì wa Isa alayhi salam wípé ní tí ó wà lẹ́yìn rẹ̀ tẹ́lẹ̀ mi ò ní wà lẹ́yìn rẹ̀ rárá tani o ànábì wa Muhammad àtúnrí inú àyà kan nínú súrà tọ́ba Allah suratu Sabai that means àyà 28 ọgbọ̀n ó dín méjì ọba Allah stéètì rẹ̀ síbẹ̀ pé wa ma arsalnaka illa kaffatan linnas a rí pé ànábì Isa bàtí ó stéètì àyà tó wà ní suratu Saf ó ní inni rasulullahi ilaykum àmọ́ àyà suratu Sabai sọ pé wa ma arsalnaka ààrẹ illa kaffatan linnas illa kaffatan gbogbo tí ń jẹ́ ìran ọmọnìyàn kì í ṣe Bani Isra'ila nìkan o kì í ṣe Amẹ́ríkà nìkan o kì í ṣe Chinese nìkan o kì í ṣe Indians nìkan o kaffatan linnas that means the message of the Prophet sallallahu alaihi wasallam ó go round throughout the globe gbogbo tí wọ́n ń pè lágbàlá ayé nísẹ́yìn rán. bashiran wa nadhir. bashiran wa nadhir gbogbo wọn lára ẹ sí o kó fún wọn ní ròdùnú kó sì kìlọ̀ nípa ọjọ́ àlùkìyámà fún wọn ọba aláà tún state ẹni Suratul Anbiya àyà 156 ó ní wa ma arsalnaka
illa rahmatan lil alamin. ààrẹ ìyẹn ni pé ó wàá jẹ́ nǹkankan. a rí pé bó ṣe ṣàlàyé iṣẹ́ tó ń rà Nabi Isa alayhi salam pé musaddiqan lima bayna yadayhi wa mubashiran bi rasulin àmẹ́lẹ́ illa rahmatan lil alamin. ó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. ọba aláàtọ̀ wa state rẹ̀ Suratul A'raf that is Quran 7 ayah 158 ó ní qul ya ayyuhan nas. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض. sọ fún wa pé mo pe gbogbo ìran ọmọnìyàn inni rasulullah kama qala Isa gẹ́gẹ́ báyìí Ànábì Ìsá sọ fún wa pé inni torí wọ́n gbọ́dọ̀ stéètì rẹ̀ wọ́n gbọ́dọ̀ fi rinlẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni mò ń ṣe kò wá sọ pé ilaykum jami'an ẹja underline rẹ̀ ilaykum jami'an gbogbo ìran ọmọnìyàn alladhi mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹni tó rán mi ó ní alladhi lahu mulku samawati wal ard ẹni tí ó ní kápá sánmà àti ilẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ that means the ownership of the heart and the heaven. La ilaha illa huwa yuhyi wa yumiit. ẹ lọ́ màmá dájú o kò sẹ́ni tí jọ̀sìn tọ́ sí lódodo àyàfó nìkan yuhyi torí kíni òun lọ́ba tó dá wa òun lọ́ba tí yẹ ni wa yumiit òun lọ́ba tí sì pani fa aminu billahi wa rasuli ẹ gbà fọlọ́n àtòjíṣẹ́ tó rìn an-nabiyyil ummi. This is the very great attribute of the prophet. eléyìí ni ìròyìn tó yẹjú nípa ànábì sallallahu táàfin ní mẹ́lòmí ìsìnkú rẹ̀ torí tó bá ní nabiyyil ummi àwọn eléèbó máa ń pè ní unlettered prophet kò sànẹ́bì kankan tí wọ́n fi ròyìn ẹ̀ unlettered prophet kì í ṣe illiterate unlettered ẹni tí ó mọ̀ kọ́ mọ̀ kà tẹ́lẹ̀ kò mọ́wọ́ rẹ̀ fi kọ̀ọ̀kan àmọ́ ń kọ́ gbogbo ayé pẹ̀lú àìmọ̀ kọ́ mọ̀ kà rẹ̀ kì í ṣẹni tó mọ̀ ká ọba alájọyọ̀ pé kò kọ́ lọ́dọ̀ èèyàn torí tó bá lọ kẹ́kọ̀ọ́ kan lọ́dọ̀ èèyàn àbọ̀ mọ̀ kọ́ mọ̀ kà ẹ̀ ló da ìwé kan tí wọ́n kọ ṣáájú rẹ̀ kọ́ ni ó wà ní lẹ́bi yu'minu billahi ànábì wo ànábì tó nígbàgbọ́ sọ́lọ́n wa kalimati àti sẹ́ta àfi ránṣẹ́ sí wattabi'uhu ó nìkan ní tẹ̀lé o la'allakum tahtadun kẹ́bìrì jẹ́ni tí ó mọ̀nà ẹ̀yẹ́ ń sìn ọlọ́run àwọn àyàtà tẹ̀síwájú yìí á fi ṣe ìtẹ̀síwájú nípa iṣẹ́ tá ànábì wa jẹ́ fún wa ìbéèrè táwọn ń béèrè sí wa lórí ẹ̀ náà kí ni ìbéèrè yẹn kayfa al-maji'u Isa alayhi salam fi akhir zaman báwo ni wíwá ànábì Isa alayhi salam Jésù ọmọ Màríà báwo ni ó ṣe wá jẹ́ tó wá ń gbẹ̀yìn ayé yóò wá bí ò ní wá àkọ́ńpa pé kò ní wá yẹn a gbọ́dọ̀ há dànù sotie a gbọ́dọ̀ ṣe kí mo pé kò ní wá yẹn no gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo múmìnà lọ́kùnrin múmìnà lóbìnrin ó gbọ́dọ̀ lámàdájú pé ànábì Ìsá ó ń ṣe kí ni ó ń padà bọ̀ yóò wá ẹ̀rí pé ó ń padà bọ̀ torí pé ìyàtọ̀ wà láàrin ó ń padà bọ̀ tó bá ń padà bọ̀ yóò máa túmọ̀ àwọn nǹkan kankan kí ni ìtumọ̀ rẹ̀ ìyẹn ni pé wọn ò pa kò sì kú wọn ò sì ní bí gẹ́gẹ́ bí èèyàn so ṣàlọ pé eléyàn ni yóò yé wa ìyẹn ló fà á gbogbo àwọn násù tó wà ní Al-Qur'an tó rà lè rí àwọn tọ̀wáìf mina tọ̀wáìf alladhi yantasibu anfusahum ila al-Islam àwọn tẹ́lẹ̀ pera wọn lẹ́ni tó ń tẹ̀lé Islam tí wọn ò gbàgbọ́ ànábì Ìsá wà so tiẹ̀ gbogbo ẹni tí ò bá sì gbàgbọ́ ànábì Ìsá padà wá irú ẹni bẹ́ẹ̀ ṣe mùsùlùmí òdodo gbogbo agbọ́dọ̀ báyìí pé ànábì Ìsá yẹn Jésù ọmọ Màríà alayhi salam kí ẹ̀tọ́ lọ́lọ́ kó máa bá ó ń padà bọ̀ nígbẹ̀yìn ayé ọba aláàbẹ̀ stéètì rẹ̀ ó ní wà má salabuhu wà má. wa qawlihim inna qatalna al-masiha Isa ibn Maryama rasulallahi wa ma qataluhu. ọba aláwọ̀ stéètì rẹ̀ kó fi yé wa dáadáa ó ní wà qawlihim wọ́n ti ń sọ gbólóyìn kiri ànábì ò tó dé wà qawlihim kí ni wọ́n sọ inna qatalna Isa ibn Maryam wọ́n sọ pé àwọn pa ìyẹn ni pé Yehudi Jew today Jew yesterday so tiẹ̀ wọ́n claim pé àwọn ti pa ànábì Isa ọba aláàánú rárá that is clear text clear evidence in the Suratul Nisa Quran 4 ó ní wọ́n sọ pé inna àwọn qatalna al-Masiha Isa ibn Maryam
àwọn pa mẹsáyà Rasul ọba aláwa ní Rasulullah àwọn pa òjíṣẹ́ Ọlọ́run. wa ma qatalu. ọba aláwa ní ọ̀rọ̀ tí wọ́n sọ yóò rí bẹ́ẹ̀ wa ma qatalu wọn ò pa wa ma salabu. wọn ò crucify rẹ̀ yẹn ni wọn ò kàn má gbélébùú walakin shubbiha lahum àmọ́ orújú arúmọ́ wọn lójú náà. wa innal ladhina ikhtalafu fihi lafi shakkin minhu. àwọn tí wọ́n ṣe iyèméjì lórí ẹ̀ láfi ṣẹ́kì tí wọ́n ṣe yapa iyèméjì wọ́n ń bẹ ọ̀rọ̀ yẹn ò clear sí wọn ọba aláàtú wá sẹ́ni ó ní wa ma qataluhu yaqina ó ní surely wọn ò pa tó dájú kí wọ́n lọ ṣe fún bal rafa'ahu Allahu ilayhi. ibi táwọn lọ nìyẹn o Ànábì Isa alayhi salam gbogbo olùgbọ́ wa a gbọ́dọ̀ gbà lódodo rafa'ahu Allahu ilayhi Ọlọ́run ni mo gbé wá sọ́dọ̀ mi. So tí wọn wá sórí ẹ̀mí wa ni pé ṣé kò rọrùn fọba àdẹ́dà láti gbé èèyàn àtẹ̀mí àtara rẹ̀ kó gbé lọ sánmà tẹ́bá ní rọrùn a jẹ́ pé ẹ̀dá tóbi jọba àdẹ́dà lọ ìyẹn ò dẹ̀lẹ́ gbọ́dọ̀ wọ́pọ̀ lóyìn yẹn torí wípé o tó bá lè mú ẹ̀dá láti ṣe bàálù tó lè kó ẹgbẹ̀rún èèyàn kúrò nílẹ̀ lẹ́ẹ̀kan náà èèyàn ló ṣe o tó lè kó ẹgbẹ̀rún èèyàn kúrò nílẹ̀ lẹ́ẹ̀kan náà tó dẹ̀ gbé wọn gòkè lọ débi pé àfẹ́ rí wọn nínú àwòwò èèyàn ló ṣe yẹn o báwo ni tọba adẹ́dà tó jẹ́ pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun amruhu àṣẹ ọba adẹ́dà ń tiẹ̀ idha arada shay'an tó bá fẹ́ ṣe nǹkankan an yaqula lahu kun fayakun tó bùkátà bàálù ẹ́ńjìnì fáànù táyà kò yí kò bùkátà yẹn kun fayakun jẹ́bẹ̀ yóò sì máa jẹ́bẹ̀ ni kí ọ̀rọ̀ yìí fi lè clear sí wa dáadáa òun ló fà lọ́ba Allah subhanahu wa ta'ala ó ní kẹ́bà fi lè mọ̀ pé mo gbé àkàn lọ sánmà mo gbé àwọn kan lọ sánmà ó wá fẹ́ ròyìn iṣẹ́ tó fi rán Ànábì wa Muhammad ó wá state ẹni suratul Nisa suratul Isra ó wá ní subhanalladhi asra bi abdihi laylan asra ó ní mímọ́ èmi tí mo lágbára tí mo máa kúrò níbi ìkágara àbí ń bi pé mi ò lè ṣe nǹkankan àsàràbì abidi kódà ẹrú mi kan lẹ́yìn Isa so tiẹ̀ mo ti mú rìnrìn òru minal masjid al-haram láti masalasi Maka ilal masjid al-aqsa mo mú lọ sí Jerusalem a night ló fi rìn which is that night just a night yẹn ìrìn oṣù kan ní lílọ ìrìn oṣù kan àbọ̀ tí mo jẹ́ oṣù méjì ni wọ́n fi rìn Maka sí Jerusalem dẹ́n ó ti yé wa ó wá ní mi ò fi yẹn rere o linuriyahu min ayatina ó ní mo gbé láti ibẹ̀ yẹn mo gbé gun sámà lọ torí pé mo fẹ́ fi hàn nínú àwọn àmì wa so ọba Allah subhanahu wa ta'ala ó mú ànábì gun sámà lọ inú gbàgbọ́ wa ni pé al-Isra wal Mi'raj yaqa'a aw waqa'a fi laylatin wahida gígùn sánmà ìrìn àjò ànábì lọ síbo Jerusalem lálẹ́ ìrìn àjò rẹ̀ láti Jerusalem lọ sókè sánmà keje òjíjọ́ kan ṣoṣo ni so ó rọrùn fún bal rafa'ahu Allahu ilayhi láti gbé ànábì yìí sánà lọ síbo. wa kana Allahu azizan hakim. ẹ̀wọ̀n tó bá aláàfin parí àyà Suratul Isra yẹn ó ní wa kana Allah Ọlọ́run ti jẹ́ kí n tó dá Muhammad azizan alágbára nǹkan kan ò kí ń kágara bá mi láti ṣe hakiman tí má dà fẹ́ ṣe nǹkan òun máa ń pàfẹ́ẹ̀tì rẹ̀ ọba tó máa ń ṣe nǹkan bó ṣe yẹ kó ṣe ni èèyàn ni ó sọ pé àbá sì mọ o aeroplane báyìí ni ìbáṣe ní pla kì í ṣe tànẹ́bù Muhammad so tiẹ̀ àwọn ayé mi náà tún wá wà tó fi yé wa pé ànábì yìí sá ń padà bọ̀ káyọ̀ tó parẹ́ bọ́ọ̀lù ọba aláàṣẹ wí ó ní ẹ lọ́ọ́ mọ́ ó ní wa innahu la'ilmun lis-sa'a fala tamtaruna biha wattabi'uni hadha siratun mustaqim wa innahu la'ilmun lis-sa'a wíwáyé ànábì wa Isa ilmun lis-sa'a riwaya kan wa innahu la'allamun lis-sa'a àpẹẹrẹ ni wíwáyé rẹ̀ ó jẹ́ gbogbo alábìlì pé ayé ń parẹ́ o ìpín ayé ti dé o yẹ́sù pé ayé ń dé gbogbo àwọn àpẹẹrẹ tá à ń rí yẹn ìpààyàn tó pọ̀ ìtẹ̀jẹ́lẹ̀ tó pọ̀ ìṣèbàjẹ́ lórí ilẹ̀ tó pọ̀
so tiẹ̀ gbogbo àwọn àpẹẹrẹ yẹn a máa ń pe àwọn àpẹẹrẹ yẹn ní the minor signs àwọn àpẹẹrẹ kéékèèké àwọn àpẹẹrẹ kan wà tó jẹ́ the major signs àpẹẹrẹ ńláńlá àpẹẹrẹ pẹ́ẹ́lì kí a mọ̀ ti dé táwọn yẹn bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí yóò máa tẹ̀léra wọn ni nínú àpẹẹrẹ tó tóbi nínú ẹ̀ ní Maji'u Isa alayhi salam wípadà wá ànábì Isa táwọn ànábì Isa bá ti dé báyìí gbogbo àwọn àpẹẹrẹ ńláńlá tó kù yóò máa tẹ̀léra wọn ni nínú ẹ̀ ní tulu'i shamsi min maghribiha òòrùn ó máa yọ níbi tó ti ń wọ̀ tí yẹn bá ti lè ṣẹlẹ̀ yóò máa tẹ̀léra wọn ni wa khuruji dabba ẹranko ńlá kan jáde láyé yóò káàkiri gbogbo ayé wa minha masihu dajjal olórí ibùgbẹ̀yìn ayé onówà wa minha tafuddul amwal arizikì owó pọ̀ kò ní sí báríkà nú ẹ̀ mọ́ débi pé àwọn yóò rí owó ẹ̀ wọ́n sì máa sá fún un so àwọn àpẹẹrẹ yẹn àmì ìtọ́lọ̀bà láwọn ni wa innahu la ilmun lis-sa'a wíwáyé ànábì wa Ìsá àpẹẹrẹ ni o wípé kí ni o wípé àlìkíyàmà ti dé fala tamtaruna biha mọ́sẹ̀ méjì lórí ẹ̀ wattabi'na hadha siratal mustaqim láàyè ní ọba aláàtú state ẹnu Suratul Nisa Quran 4 ó ní wa in min ahlil kitab illa la yu'minanna bihi qabla mawtihi kò ní sí nínú àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú tírata fún ànábì Ìsá ṣáájú àyàfi pé la yu'minanna bihi qabla mawtihi wọ́n padà gbà wípé ànábì Ìsá ń padà bọ̀ kó tó di bẹ́ẹ̀ nìkan ó sì wọ́ṣẹ́ wa yawmal qiyamah tó bá di jọ́ al-qiyamah ya'ti wa yawmal qiyamah yakunu alayhim shahidan yóò wá jẹ́ni tí ó jẹ́ ẹ̀rí lé wọn lórí lidhalika ẹ jẹ́ kí n kàdíìsì kan fún wa akhrajahu al-Bukhari wa Muslim fi sahihayhima àdíìsì tó lálàáfíà Abu Hurairah sọ pé ànábì sallallahu alaihi wasallam sọ pé walladhi nafsi biyadi ó ní mo fẹni tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra ó ní la yushikanna ó ló ti súnmọ́ an yanzila fikum ibn Maryama yanzila fikum ibn Maryam àdíìsì sahih ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ̀wáìfù kan gba àdíìsì tó lálàáfíà ní authentic books ó ní Isa ọmọ Maria yóò sọ̀kalẹ̀ hakaman muqsitan ẹni pé kò pè ní nabiyyan muqsitan hakaman muqsitan yóò wáyé ní olùdájọ́ olùṣedédé àsìkò tí ń pè wá níjà adọ́bà Allah subhanahu wa ta'ala kójá tá sẹ́kù jùjọ́ mẹ́jọ lọ ká lè bẹ̀rẹ̀ látàyè ká lè parí ẹ̀ ká sì lè kó ń bẹ̀ adọ́bà Allah subhanahu wa ta'ala kójó wúlò fún aláyàtọ̀ subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.